Oko mi baba akemu baba e ma ku jome e ma para da ko ape bi monu se o ti ta ri o ma yan kiakia awon kan ni wen ka mo lo le mi se sa mu corona o na ni baba ki ki lo de to ani ki gbo yo ti wo ni corona ni ki se pe mo ni mo kan won ka test mi na ni be won ni positive na pe Baba ko ri be omo yi pa mi mu se mu pe mu pe fi arun corona baba ko ri mo lo se mo le gbo mo ka baba obirin lo aye le tan ni le je ko ko si mu de baba ati mu ti pa mi o ti arun corona mo lo so n pariwo lo tun pariwo lo si mu de mo mo yin le awu ru wa na to wo lo kolokolo ko be mi lo ti te age mu ti ko ba mi iwe mo ran bi olosa obirin lo lo n ko le we ye Oh, thank you for watching that funny review comedy. Please subscribe. Please, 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 and please subscribe. Press that subscribe button and that bell. Subscribe. See you next time. Okay.